ṣe rí àwòrán tẹ̀ ń wò lókè yẹn ẹ jẹ́ kí n tún sáré kọ́ wa bí a ṣe lè ṣe realistic image là ń pè àwọn àwòrán tó dàbí tòótọ́. Ó yá ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ kí n sáré fọwọ́ ẹ̀wọ̀n wá lórí ìkan lára àwọn irinṣẹ́ AI tá ń lò náà ni o ChatGPT. Ẹ jẹ́ kí n sáré fún wa ní prompt yẹn kí àwa náà kí a lè ṣe é. Ojú fọ́nrán ChatGPT tá ti ń lò tẹ́lẹ̀ náà ni àwa kọ́ báyìí láti create àwọn realistic image tó máa ń dàbí tòótọ́. Generate a 3D realistic photo of a baby girl wearing Nigeria jersey with sneaker with lovely flower blur background. A fẹ́ kí background yẹn kó máa wò ràkọ̀ràkọ̀, kó máa hàn púpọ̀, bọ̀ kó jẹ́ oní flower. Mo á ní kó sọ bẹ́ẹ̀. Àtẹ̀jíṣẹ́ rèé o, ohun tí mo kọ fún ni. Generate a realistic photo of a baby girl wearing Nigeria jersey with sneaker with lovely flower blur background. Background ẹ̀ mo fẹ́ kó wà blur. Ó yá ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí i. Ó ti ń create ẹ̀ fún wa. Sọ fún a máa create ẹ̀ fún wa. Bí network bá ṣe dá sí, òun ni ó máa ṣe tètè yá láti create ẹ̀ fún wa. Ń create ẹ̀ lọ́wọ́. Ẹ má jẹ́ ká gbàgbé tí a bá ti subscribe sí Ojú Ìmọ̀ Tech, ẹ jẹ́ ká lọ ṣe nítorí a ò fẹ́ kí àwọn ènìyàn jẹ́ òpè. Àwọn ẹlòmíì tí ń rí oríṣiríṣi àwọn images yìí ṣùgbọ́n wọn ò mọ báwọn ṣe lè ṣe. Òun ni mo ṣe ní kí n tún sáré fi hàn wá. A lè ṣe tọmọdé, a lè ṣe tàgbàlagbà. Àtẹ̀jíṣẹ́ la máa kọ, òun la máa kọ ránṣẹ́ sí AI tá à ń sọ yìí. Tá bá dẹ̀ ti kọ́ fún, á fún wa ní àwọn ohun tí a fẹ́. Àwa tá bá ti subscribe sójú Ìmọ̀ Tech, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ share. Ẹ jẹ́ kí àwọn ẹlòmíràn náà kí wọ́n jẹ àǹfààní ẹ̀. Ó ti ṣe fún wa báyìí. Ṣé rí? Ẹ rí, òun rèé o, realistic. Òun ni o. Ẹ ti rí? Òun ni. Àtẹ̀jíṣẹ́ la fún ohun tó fún wa. Mo sọ fún wa wípé tí a bá fẹ́ save, òun ni. Tá bá fẹ́ share ẹ̀ ni. Tá bá fẹ́ save ẹ̀, òun ni. Ibi la máa tẹ̀, a download ẹ̀. Tá bá dẹ̀ ti download ẹ̀, ẹ rí, ó ti download báyìí. Tá bá ti ṣe, tó bá jẹ́ orí laptop wa ni àṣì, tó bá jẹ́ orí fóònù wa ni, a download sórí orí gallery wa. Òun ni. Títí dìgbà mìíràn tí wọ́n tún máa fi padà wá. Orúkọ mi ò yí padà. Èmi náà ni ọmọ yín, Ọmọbọ́lájí. Má jọ̀nà gbé, teacher yín ní Ojú Ìmọ̀ Tech, ibi tí a ti ń kọ́ ara wa ní AI ní èdè Yorùbá. Ó yá.